ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ́dìí, ikú ò mọ̀ pé ohun tó dùn ní í pa ni. Bó o ti ń fínfínfín ló ń fa fífà tó ń mu mímu, tó wá ń kó oògùn jẹ nítorí kó lè lo wákàtí kan sí méjì lórí abo. Wọ́n lólómi ló mọ̀ rè ó fà kíkọ́rí. Ṣé kò yẹ ọ kó sàn kórè olómi ju kómi ó gbẹ lẹ́yìn ẹja rẹ lọ ni? Harder, harder, faster baby. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ń gbọ́ tí wọ́n á mú ọ kó oògùn jẹ. Ó sì tètè fura o lákìyèsí. Bí bẹ́ẹ̀ làbẹ́là ayé rẹ náà ń jó faster, faster. Kídìrín rẹ ń rẹ́rìn-ín o. Bẹ́ẹ̀ lẹ̀dọ̀ rẹ náà ń ṣe yẹ̀yẹ́. Torí wọ́n mọ̀ páwọn ò ní pẹ́ daṣẹ́lẹ̀ fún ọ ni. Bó o bá ṣe bẹ́ẹ̀ tó o kú nítorí oge, ẹgbẹgbẹ̀rún oge ni ó gbàgbàgbẹ̀gbẹ̀ sàárè rẹ kọjá. Ẹ̀mí kan ṣoṣo ló ní ọ̀rẹ́ wa. Ológun náà kéré sí ìṣeré etí omi. Ronú sí i dáadáa o.